Adéwálé Àmídì kò ṣe Àrẹ̀mú Àmídì kò ṣe ẹ̀jẹ̀ àdàmú nínú bú ọ̀nìdàmú láyé rẹ̀ o Àmídì kò ṣe. Àrẹ̀mú gbàgbàngúdù ìwọ la máa fò ní kí. Àrẹ̀mú gbàgbàngúdù ìwọ la máa fò ní kí o. Olóríire ni mo bá lè fẹ́ o. Adéwálé òmòkú ọdún lónìí o. Adébísàn Adédàpọ̀ ó sọdún ọdún ni ó máa ṣẹ̀rẹ̀ mìíràn. Ọdọọdún náà mọ̀ rọ́bì ọdọọdún náà látàrí bàbá Fùádì. Bàbá dára sẹ́mẹ̀ bàbá Adémiládé. Òjòjò ní sowó kó mọ̀nàjà kókókó lárọ́ tálé ọkọ̀ ṣèyí. Adéwálé kọjú sẹ́mẹ̀ ó dàbí ọmọ tuntun. Àrẹ̀mú kọ̀yìn sẹ́mẹ̀ ó dàbí àṣẹ̀ṣẹ̀ bí ní kùtùkùtù ọ̀rọ̀. Ó yọ lókèlè ó yọ bí ọjọ́. Aláṣẹ àtolùdarí The Classic Suite and Lounge ní Kòròdú. The Classic Autos lógùdù. The Classic Apartment ní Lẹ́kí phase 1. Adébísàn Adédàpọ̀ Adéwálé abọ́ dúpẹ́ lọ́wọ́ Olódùmarè ọba. Ọba tó sọ títí dòní kójú rẹ̀ tún lọ́dún tọmọtọmọ tayátayá tilétilé. Ọpẹ́ náà mọ̀ mí dúró. Ọpẹ́ náà mọ̀ mú wá o. Ọ̀ní Olúwa ṣe lóore mọ̀. Ọpẹ́ lọ́mọ mi dúró. Ọpẹ́ náà mọ̀ mí dúró. Ọpẹ́ náà mọ̀ mú wá o. Ọ̀ní Olúwa ṣe lóore mọ̀. Ọpẹ́ náà mọ̀ mí dúró. Adéwálé mọ̀ mí dúpẹ́ lọ́wọ́ Olódùmarè ọba. Lónìí ọjọ́ òbí rẹ̀ títí láéláé ló ṣe máa lẹ́nu ọpẹ́. Àṣàkẹ́ ló mi ti rí ọmọ kọ́mọ yẹ́kù ọ̀ọ́ni. Yékéré nílé. Yékéré nílé. Mo ti fi yékéré sàmì. Kí mi mọ̀ sínú ìníkù o. Ọmọ Adérù Òmùpátélé ó nílé bàbá rẹ̀ o. Adédàpọ̀ Adéwálé Adébísàn ọ̀kàrèkè Àrẹ̀mú gbàgbàngúdù. Ọmọ onílé àyà ayọ̀ ọmọ oníyàwó mẹ́bí. Ọ̀kàrèkè mo kí ọmọ Yékéré Òtù. Yékéré Òtù ló lè di ọmọ Adérù Òmùpátélé. Àrẹ̀mú òmẹ́kùn láríyé obìnrin lámọ̀ta òye. Ìkùnmí kọ́mọ̀rẹ́ gbèrè àtòrí ìṣòro. Ó kéré ó pariwo sáré ó dìgbò lámọ̀já. Ọmọ olódìlé èkó ọmọ èdè lókèrè wè. Adéwálé kú ọdún lóní ọmọ olórí àyíwúkọ́. Oníwúkọ́ alẹ́ àná dé oní ọbọ̀ra. Oníwúkọ́ alẹ́ àná ìgàrí wọlé rẹ̀ ọmọ olùkùgbà ọmọ láńlẹ̀ ọmọ ajíbẹ́sìn. Máa jayé rẹ̀ lọ èsì fòyà lọ́rọ̀ rẹ̀ ọmọ òsì kí aláǹgbá wẹ̀wù ẹ̀jẹ̀. Abẹ́dọ̀ ẹ̀kiri fún mọ́ ọlọ́run bí ẹgbẹ́ sú. Ọjọ́ mo pèrè ọ̀yìn mi ọjọ́ mo pẹ̀fọ̀n ọ̀yìn mi. Ọjọ́ mo pòyùn kú orí ọ̀dán làgbò kèrèwé tó gbà mí lákin. Yékéré Òtù ló lè di. Òtù ló lè di. Àrẹ̀mú kárèkè ọmọ ogun lágbà igun lájẹ igun kẹ̀kẹ́kẹ̀kẹ́ lórùlé ilé bàbá rẹ̀. Igun lémi lágbẹ̀bọ̀ àkàràmàgò lémi lágbèrú tútù. Ibi hàn bá jẹ tán kàn bá mo tán mo kè kọ́légùn. Ibi ká bá ti bá gún láti mí ṣe gún lóore. Adéwálé ọkọ̀ ṣèyí kárèkè ọmọ ọlọ́dún mọ̀rọ̀ yàn mọ̀rí dodo mọ́lẹ̀ rẹ̀ fòkè ajá sílẹ̀. Mo kí ọ Adédàpọ̀ ọmọ Yékéré Òtù agbẹ́bọrin Adérù Òmùpátélé. Ọ̀kàrèkè ọmọ mọ́lẹ̀ dúdú ọmọ mọ́lẹ̀ pupa ọmọ mọ́lẹ̀ rògbàrògbà lókèrè. Ọmọ ẹ̀bọra kan mi sunkún mẹ́rìnà torí rẹ̀ lásẹ̀ tán náà sán gangan lókèrè. Ọmọ mọ́lẹ̀ kódò rí ọmọ rẹ̀ kódò yè sí máa wí ẹ̀pọ̀n rẹ̀. Àrẹ̀mú kárèkè ọmọ
ọmọ ṣẹ̀gúdú ṣẹ̀gẹ̀dẹ̀ ọmọ afọmọsùn ọmọ mọ́rẹ̀mí àjànsòrò ọlọ́wọ́ ààrẹ máa bẹ̀jẹ̀ pọ̀pọ̀. ọmọdé làdán ọmọ òdìdí nílà lóye rógbé sí. ọmọ ọ̀bánìkíyàtọ̀ ọmọ apàbí ẹlẹ́tẹ̀ adéwálé kárẹ̀kẹ̀ ọmọ lẹ́gbìn ọmọ arẹ́yẹ múbọ̀gún òde. ọmọ ṣẹ̀gẹ̀dẹ̀ rí ọmọ òkọ́gba níyanrìn kọ́gba níyangí. ọmọ yèyé àmọ̀dó kèrèwé dẹ́kun ọ̀kàrẹ̀kẹ̀ àrẹ̀mú ọmọ òlédì lókèrèwé. àrẹ̀mú mọ̀rẹ́ ní. ọtúnjọ nìyàn rere Àrẹ̀mú o gbẹ̀mí kan sẹ́yìn rẹ̀ gbẹ̀mí kan sẹ́yìn rẹ̀ o kẹ́mi náà dọ́mọ rẹ̀ Àrẹ̀mú o gbẹ̀mí kan sẹ́yìn rẹ̀. Àrẹ̀mú Adéfisọ Adédàpọ̀ Adéwálé ọkọ Ṣèyí máa gbọ́rọ̀ ẹnu mi bàbá Fúwádì bàbá Adárasími bàbá Adémiládé nínú ilé bàbá rẹ̀ àti èyí rẹ̀ ó sì fẹ́ ọ̀tún fẹ́. mo kíyàn ọmọ àkútà mẹ́ta àgbò kèrèwé mẹ́fà ọmọ olódìlé èkó ọmọlétìlé ẹ̀rí kókó onímúlétì mọ̀rẹ̀mí àmẹ̀gbẹ́ òrò onímúlétì mọ̀rẹ̀mí àmọ̀yọrí fọ́mọ jẹ́ mo kíyàn Àrẹ̀mú ọmọ ọlọ́dún kan ṣe kàn dé kára sọ́jà mẹ́rọ̀wọ́ ọdún máa rí torí ọmọ èdè lókèrèwé ọmọ oníjẹ̀jẹ̀ wéwé ọ̀dọ́ fọ̀sọ́bẹ̀ àgbò kèrèwé fún ọmọ bẹ̀ jẹ́ Adéwálé ọkọ Ṣèyí kárẹ̀kẹ̀ ọmọ òkúta mẹ́ta àgbò kèrèwé mẹ́fà òkúta mẹ́ta náà jòkó lé kọ́nirinṣẹ́ dọ́dọ̀ àdìmúlà òun bá wo lówó ló mọ̀ mí fún owó rẹ̀ ra òdìdí fòrò òkúta yèyé rẹ ló bí ọ sílẹ̀ kí bàbá rẹ tó mọ̀ ọ́ Àrẹ̀mú ọmọ ní ìdílàdàn ó ní fọdún yèé sòpin lágbára Olódùmarè ọba gbogbo èèyàn ẹbí rẹ àti àbúrò rẹ náà yí kí mi kódò wá gbàgede lónìí kí mi lákìọ́ Adéwálé wọ́n fi òsọdún ọdún ni ó máa ṣẹ̀rẹ̀ mìíràn ọdọọdún náà mọ̀ róbì Àrẹ̀mú gbàgbàngùdù ọmọ orílẹ̀ àyà ayó ó ní ìjẹ̀gùn kẹ́yìn ẹran ó ní wàkísà kẹ́yìn aṣọ ó ní mọ̀sáré ọmọ bàbá Fúwádì bàbá Dárasími níjọ́ yìí níjọ́ èyí ọmọ nífẹ̀ẹ́ lòmìnira rọ́pò rẹ bàbá Démiládé ohun gbogbo kó tì mí dùn ọ́nú Olódùmarè níjó gba ọlẹ́kùn ọkọ Ṣèyí Adéwálé Adéfisọ iṣẹ́ rẹ̀ ní dìsẹ́mọ́ lọ́wọ́ ó ní jẹ́gun kẹ́yìn ẹran ó ní wàkísà kẹ́yìn aṣọ